sókè, ká ẹsẹ̀ rẹ̀ kò. Jó ijó, Taido pẹ̀lú mi. Tatu Taido, Tatu Taido. Mo ti wà ní Abakaliki, olú ìlú ìpínlẹ̀ Ebonyi. Gẹ́gẹ́ bí ó ṣe rí, mo wọ irú aṣọ kan náà tí àwọn ará ìpínlẹ̀ Ebonyi máa ń wọ̀. Ọ̀rẹ́ mi tó wà níbí ni Chike. Taido, káàbọ̀ sí ìpínlẹ̀ Ebonyi. Ó ṣeun Chike, inú mi dùn láti rí ọ. Ebi á ti máa pa ẹ́ o. Ohun tá máa kọ́kọ́ ṣe ni láti lọ gbádùn ìrẹsì Abakaliki. Mo ti gbọ́ nípa ìrẹsì Abakaliki. Wọ́n ní ó ládùn ó sì tún lóyin. Òótọ́ ni. Èyí ti dára jù. Ó ṣeun Chike. Ìdùnnú mi ló jẹ́ máa wá fi ilé-iṣẹ́ ìrẹsì náà hàn níbi tí wọ́n ti ń pèsè ìrẹsì yìí. Abakaliki jẹ́ gbajúmọ̀ nípa pípèsè ìrẹsì. Ọ̀pọ̀ oko ìrẹsì àti ilé-iṣẹ́ ìrẹsì ló sì wà nílùú yìí. Jẹ́ ká lọ. Ilé-iṣẹ́ ìrẹsì náà rèé o. Wow. Ṣé ibi tí ìrẹsì náà ti ń wá nìyí? Oko ni ìrẹsì ti ń wá, àmọ́ kó tó di sísè jẹ, wọ́n wá ṣe ìpèsè rẹ̀ níbí. Ṣíṣe ìpèsè rẹ̀, báwo ni wọ́n ṣe ń ṣe yẹn? Ìrẹsì tí wọ́n máa kó wá látinú oko ni wọ́n máa ń dà sínú ìkòkò ńlá yìí láti bọ̀. Lẹ́yìn bíbọ̀, ìrẹsì náà yóò di sísè lọ́jọ̀ níbí. Èyí tó túmọ̀ sí pé àwọn ojúlówó ìrẹsì ti di yíyọ sọ́tọ̀ àti gbígbá. Ìpele tó kẹ́yìn ni láti kó ìrẹsì sínú àpò bí eléyìí, kí ó sì di kíkó lọ sọ́jà níbi tí àwọn ìyá wa ti máa rà tí wọ́n sì máa sè é fún wa. Ní báyìí, mo ti mọ bí a ṣe ń ṣe ìrẹsì lọ́jọ̀ àti bí a ṣe ń bọ̀ kó tó dé ọ̀dọ̀ wa nílé. Ó yá, jẹ́ ká lọ wo eré ìbílẹ̀ ìjàkadì níbi àjọ̀dún ọdún iṣu. Gbàgede ìlú nìyí o, níbi tí ìjàkadì náà ti máa wáyé. Kí ni ìjàkadì yìí wà fún? Àkọ́kọ́, fún ọdún ìjẹṣu tuntun tó ń lọ lọ́wọ́. Bákan náà, ìjàkadì ìbílẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn ètò láti ṣe ayẹyẹ náà. Kí ni ọdún ìjẹṣu tuntun? Ọdún ìjẹṣu tuntun máa ń wáyé lọ́dọọdún nígbà tí òjò bá dáwọ́ dúró láti ìkórè iṣu tuntun. Ta ni ẹ́? Ẹni tó jáwé olúborí kẹ́yìn nìyẹn. Ìjà náà ti fẹ́ bẹ̀rẹ̀. Tí ẹnikẹ́ni bá fẹ́ láti bá a jà, ẹni náà yóò lọ ká ọwọ́ rẹ̀ tó nà sókè sílẹ̀. Seems nobody can beat this champion. Let's wait and see. Wo jẹ́ kí n lọ jà. Rárá o ò lè lu ọkùnrin yìí. Mo fẹ́ lọ, mo ní èròǹgbà pé mo lè lù ú. Ó dáa, jẹ́ ká gbìyànjú ẹ̀ wò. Taido, jọ ràn mí lọ́wọ́. Tatu Taido. Ó ṣeun, mo dúpẹ́ púpọ̀ Taido. Ó ti ràn mí lọ́wọ́ láti borí ẹni tó ń borí tẹ́lẹ̀. Ìwọ náà ti ràn mí lọ́wọ́ láti gbádùn ìrìnàjò ìkọ́gbọ́n ní ìpínlẹ̀ Ebonyi. Ó ṣeun, mo dúpẹ́ púpọ̀. Ó dìgbà kan náà. Ó ṣeun Taido, ó dìgbà. Káwọ́ rẹ̀ sókè.